tó pagbe lójú lòun ò dárò mọ́ ikú pálùkò tòun tó sùn ó mọ̀ ṣe ikú pa lékèlékè ó fẹ́ fún rẹ̀ lẹ̀. Christopher Alao Akala lọ nílẹ̀ yìí ó tó di gbére ká má tójú oorun dójú ikú là ń bẹ̀bẹ̀ ikú tó rọrùn bíi kásùn ká má dìde ta ló tún lè sọ. Àlàó Adébáyọ̀ sùn ní kò jí mọ́ Ọ̀túnba bá juwọ́ okùn lẹ̀. tí a lè sọ́nẹ́kàn la kọ́kọ́ gbọ́ ọjọ́ kejì Alao Akala tún gbọ̀nà lọ. oṣù kan gẹ́rẹ́gẹ́ tó bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wàjà Alao Akala náà kẹ́rù. Ọ̀túnba Alao Akala gómìnà kan pàtàkì nípínlẹ̀ Ọ̀yọ́ ń jọ́ sí ó tún di gbére o. ó dárìnà kó dojú àlá apọ́nlẹ́wà ọkùnrin takuntakun ọkùnrin rọ̀gbọ̀dọ̀ kanlẹ̀. ìgbàgbọ́ òsè gbá lójú Alao Akala afìdákẹ́jẹ́jẹ́ ṣèdájọ́ oníṣẹ́ bíi Alao Akala ọkùnrin ogun. ó dìgbà ó tún di gbére Ọ̀túnba Alao Akala. òwe ni ikú tí bá ń pojú gba ẹni gbogbo òṣèlú tó ń bẹ nílẹ̀ yìí ẹ jẹ́ á ronú ikú tí ń pojú gba ẹni òwe ní pa fún ni. Alao Akala ṣèwọ̀n tó lè ṣe gbogbo òṣèlú tó kù ní kí wọ́n múra kí wọ́n sì fún ṣòkòtò. Adébáyọ̀ Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété ń bi wọ́n gbé ń jẹ kàkíán tó mú kọ yangan. Ògbómọ̀ṣọ́ tá a tẹ́ sáàrin ọ̀dọ̀ ìkan nínú ìlú àwọn ìbàrùbá ni. ìbàrùbá ni wọ́n ẹlẹ́dìí ẹsẹ̀ ọmọ òde bàrẹ̀ etí ọya ní bàbá tó ṣe gbogbo wọn lẹ̀ pátá porongodo kékeré àṣà ọmọ àjùjúbàlà àgbàlagbà àṣà àjùjúbàlà. kékeré ládàbá ṣubú tó ti ń jẹ láàrin ọ̀tá olómi kékeré ló ti ń jẹun nínú gbangba oko kékeré lòjò tí ń sọkọ wọn lọ́nà ìjù. ó dárìnà kó dojú àlá ó di bẹ́ẹ̀ ní bánjọ ni. Alao Akala gbéra ńlẹ̀ ó dìde kò ṣeé ṣe ó tún dìgbà míì. bí wọ́n bá bi yín pé ta ló kọrin ewì dárò Alao ẹjọ́ yé wọn. akéwì ìdùnnú lèmi ń jẹ́ ìdùnnú Ọlánrewájú Adépọ̀jù ni èmi ìdùnnú ààrẹ aláṣàlẹ̀ Ìbàdàn bí ọba bòmíì.